kú dédé àsìkò yìí. Mo kí yín Ifámóyè wá. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀. Abọ́rúbọ yìí o. Ogbo atọ́ àsúre ìwòrìwò fún. Ẹ ṣeun. Ẹ wò, mo á gbọ́ nípa ọdún kan tí ẹ pè ní ìṣẹ̀ṣe diaspora in conjunction with ọ̀dọ́ ìṣẹ̀ṣe parapọ̀ tí ẹ pè ní ELA mímọ́dé. Ṣé mo gbà á? Bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n wá mú láti bí yìí. Kí ni ìtumọ̀ ELA gan? Ẹ ṣeun. Àkọ́kọ́ bẹ̀ ni pé ìṣẹ̀ṣe in diaspora àti ọ̀dọ́ ìṣẹ̀ṣe parapọ̀ àwọn ni wọ́n ṣe ètò lórí ọdún ELA. Ẹgbẹ́ kan ò ní ìṣẹ̀ṣe in diaspora, ẹgbẹ́ kan ò ní ọ̀dọ́ ìṣẹ̀ṣe parapọ̀. Sí ìdáhùn sí ìbéèrè yìí, ELA òun là ń pè ní ọmọ òyìgí, èyí tí bíbí rẹ̀ lábẹ́ kápẹ́ látòrí lílóyún rẹ̀, bíbí rẹ̀, ìṣe, ìwà àti ìgbésí ayé rẹ̀ tó dá yàtọ̀ sí àwọn ẹ̀dá kù èèyàn tí Olódùmarè dá. Ìyá rẹ̀ ní jẹ́ òyìgí, àìrọ́mọbí ló gbé dé ọ̀dọ̀ Ọ̀rúnmìlà bára àgbọnmìrègún. Ẹ dákun, òun ń ṣe àfẹ́kù fún ọmọ bíbí ni wọ́n sì dá ifá fún wọn. Ó bí ọmọ, kódà bí ọba lóyún ọmọ òun, bí ọba bí ọmọ òun, ìyanu tí ẹnìkankan ò tí ì gbọ́ yìí tí ò tí ì rí ni ó jẹ́. Òyìgí ní oyún ṣùgbọ́n ẹnìkankan ò bá sùn tó fi ní oyún ọ̀hún. Àbóyún ni àbárùn ni ẹjẹ́ á máa kà á ní òǹkà. Ẹ má bínú bí tí ẹ kọ́ dé òun. Ẹ ní òyìgí wípé ó bí ELA. Ó ní oyún. Pó lóyún kò dẹ̀ sẹ́ni tó bá lájọṣepọ̀. Ṣé èso ni Jésù àwọn Kírísítẹ́nì ni? Tí ó mú ọ̀rọ̀ tàbí ṣe àkórí ọdún ELA tọdún ìwà náà nìyẹn, wípé a walk with ELA. ELA is not Jesus. Ó yá, ẹ ṣí ká wò. Nígbà tí wọ́n lóyún rẹ̀, ẹja máa ṣe ló ń kà àbóyún ni bóyá àrùn sì ni, àmọ́ àrùn ní dìtì nǹkan ti fi ń rú. Ẹja máa ṣe ló ń kà tó bá pọ́n kà kẹsàn-án tí ọba ti rí nǹkan bí ajẹ́párùn nù. Wọ́n kà á òǹkà sì kẹwàá, wọ́n ọmọ náà gbọ́. Ó bímọ ọ̀hún ọjọ́ gbogbo alámọ̀ pé ọmọ òòjọ́ kò lè rìn kò lè sọ̀rọ̀. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu gbogbo wọn, ELA dìde rìn lọ́jọ́ tí wọ́n bí, nítorí pé jọ wọn bí ewúrẹ́ náà ni ó dìde. ELA sì bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀. Èyí wá ṣe ìyá yìí ní kàyéfì tó bẹ́ẹ̀ gẹ́ tó fi gbé ọmọ yìí tó dọ̀dọ̀ Ọ̀rúnmìlà pé wo òun ò sọ pé irú èèmọ̀ báyìí lòun ò bí lọ́mọ. Òun ọ̀fẹ́ mọ àtòkù àtàyí ELA tó ní tó ń bá ti bí ELA ní kóun ó pè ó ń bọ̀ fi rọrùn tó bá wù ọ́, ìwọ náà ló kú sọ̀kúnfà bó ṣe wálé ayé. Ọ̀rúnmìlà bẹ̀rẹ̀ sí ní kọ́ ELA ní ifá gẹ́gẹ́ bíi pé abaláwo ni Ọ̀rúnmìlà. ELA gbọ́ ifá, ó mọ dídá ọwọ́, ó mọ òtítẹ́ alẹ̀ ní títẹ̀, ó mọ ìpàdé òkúru àti ọ̀kàrà ẹbọ ní híhà. Àmọ́ kì í ṣe yìí nìkan ló mọ̀, ó ní òótọ́ ọnú tí ò ní àbùlà kankan, ó ní ìwà ìrẹ̀lẹ̀, ó ní gbogbo ìwà téèyàn fi lè mọ̀ gẹ́gẹ́ bí ìwà pẹ̀lẹ́, ìwà ọmọlúàbí, ìwà tòótọ́ fún ọmọ ènìyàn. Yìí ló wá mú kí Ọ̀rúnmìlà fún ELA ní ìwúre àti àṣẹ wípé gbogbo babaláwo pátá, gbogbo oníṣẹ̀ṣe pátá ló gbọ́dọ̀ máa dárúkọ ELA sí ohun tí wọ́n bá fẹ́ gbà lọ́wọ́ Olódùmarè. Ẹnikẹ́ni tó bá jí lójúmọ́ gẹ́gẹ́ bí babaláwo kò ṣeé ṣe kó má pe ELA. Kódà bẹ́ẹ̀ ṣe kí mi lẹ́ẹ̀kan, bá a ti máa kíra wa gangan ni pé ELA àbọ̀rú, ELA àbọ̀yè, ELA àbọ̀ ṣíṣe. Kì í ṣe àbọ̀rúbọyè nìkan a lè sọ pé àbọ̀rú, àbọ̀yè, àbọ̀ ṣíṣe. Bẹ́ẹ̀ a lè sọ pé ELA àbọ̀rú, ELA àbọ̀yè, ELA àbọ̀ ṣíṣe. Kó yẹ kó ní ELA nínú. Láti fi pàtàkì hàn bí ELA ṣe ṣe kókó bó ṣe kàn ń pa sí. Béèyàn ó bá kí ifá ní ìsìn bẹ́ẹ̀ wá fẹ́ pe ifá, a sọ pé ELA rọ̀ wá. Nígbà tí ELA ṣe tán, ó rọ̀ lọ sí ọ̀dọ̀ Olódùmarè ni.
Ọ̀rúnmìlà ti pàṣẹ pé gbogbo ẹni tó bá ti fẹ́ ṣe ohunkóhun tó bá ti pe ẹ̀là ó rọ̀ wá. ẹ sì ní ìṣe Jésù. Kì í ṣe Jésù. Ẹ jẹ́ á máa mú àwọn ìyàtọ̀ yẹn wá báyìí. A ti sọ̀rọ̀ pé ta ni ẹ̀là. Ẹ jẹ́ á wo ìyàtọ̀ tó wà láàrin ẹ̀là àti Jésù. Tó yá. Ìyá ẹ̀là ló ní pé ojú ọmọ ń pọ́n o. Mary ò fìgbà kankan sọ fọ́lọ́ Olódùmarè pé ojú ọmọ ń pọ́n nǹkan wá fún un lọ́mọ. Kódà gan gẹ́gẹ́ bí wọ́n ti kọ́ o tí àwa rí ka o kò tí ì ṣe tán pòun fẹ́ ṣègbéyàwó pòun fẹ́ lọlé ọkọ gan. Ìyẹn Mary tó bí Jésù kódà wọn àti ìjà ìbálẹ̀ rẹ̀. Ibùjẹ ẹran ni wọ́n bí Jésù sí, wọn ò bí ẹ̀là sí ibùjẹ ẹran. Àwọn amòye ni wọ́n sọ fún wọn pé wọn ó bí ọmọ kan tí ó jẹ́ ọmọ ìyanu. Ọ̀rúnmìlà nìkan ló sọ fún Òyìgí tí í ṣe ìyá ẹ̀là pé oyún tí ó ní oyún àpẹẹrẹ ni, ọmọ tí ó bí ọmọ ìyanu ni. Kíkàn ni wọ́n kan Jésù mọ́ igi, wọn ò kan ẹ̀là, ó rọ̀ lọ sí ọ̀dọ̀ Olódùmarè ni. Wọ́n á sin Jésù, wọn ò sin ẹ̀là. Jésù ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu bí Bíbélì ṣe kọ́ wípé Jésù ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu. Ẹ̀là náà ṣe àmọ́ kì í ṣe ibì kan náà ni wọ́n ti jọ ṣe. Ẹ jẹ́ ká tún wá tibí tó jẹ́ olórí pabambarì gbogbo ẹ̀ pátápátá tó kọjá, ẹ jẹ́ ká tibẹ̀ wò ó. Jésù lo 30 ọdún àti díẹ̀ kó tó di pé wọ́n kàn má gbélébùú. Àbí? Bẹ́ẹ̀ni. Ó sì kú ní ìsìn 2024 years ní. Tá a bá fi 30 ọdún kún 30 ọdún ó lé díẹ̀ tá a bá fi kún ká sọ wípé ó jẹ́ 2060 years tí Jésù ti wá tó ti padà. Ẹ̀là ti rọ̀ wá ní ìsìtá ti sọ̀rọ̀ ẹ̀là ní bíbí rẹ̀ ní nǹkan kan ní ìsìn kì í ṣe 10,000 years ago. Bó wá ní o sì jẹ́ pé ẹ̀là tó ti wáyé láti 10,000 years ago ni Jésù tá a sọ. Ẹ má bínú ibi tẹ́ ẹ dé yẹn, báwo lẹ ṣe rẹ́kọ̀dù tiyín tẹ́ fi mọ̀ wípé 10,000 years ago ni? Kì í sọ pé 10,000 gan ni, ó ti lé. Nítorí pé àwọn kan ń bẹ tí ó jẹ́ onímọ̀ nípa àwọn ohun tó ti ṣẹlẹ̀ tipẹ́tipẹ́, àwọn archaeologist. Wọ́n ṣe àwọn iṣẹ́ ìwádìí kan tó ṣàfihàn bí ìran Yorùbá ti ṣe pẹ́ tó. Lára àwọn iṣẹ́ ìwádìí wọn ó fi hàn wípé ó lé ní 10,000 years tí Yorùbá ti kọ́kọ́ ṣe àwòjíǹji dígí. Tó bá jẹ́ pé lóòótọ́ ló ti rí bẹ́ẹ̀ pé Yorùbá ti wà ní 10,000 years ago, a jẹ́ pé ẹ̀là ti wà kó tó di àsìkò tá à ń sọ yẹn gan. Ẹ má bínú níbi tí ẹ dé yẹn, àwòrán tẹ́ sọ yẹn nípa ti dígí àwò yẹn dígí. Àwòjíǹji ẹni Yorùbá ti kọ́kọ́ ni, èwo ni ti Yorùbá? Bẹ́ẹ̀ni. Ṣé òun náà là ń ti gbé kiri? Òun náà ni èyí tá a fi ń wojú náà ni. Tí ẹ bá ní kí abáníká wò àwọn ìran Yorùbá pẹ̀lú òye orí tèmi àti àwọn onímọ̀ tí wọ́n ti ṣiṣẹ́ nípa ẹ̀. Tẹ́ bá ní ká wo àwọn ìran Yorùbá ti ń ṣe onírúurú iṣẹ́ láti ọdún àìmọyebíye kó tó di pé àwọn òyìnbó fún wa sí ilẹ̀ ọ̀dọ̀ wa ní àyín. Bí àpẹẹrẹ nísìn àti ṣe àwọn iṣẹ́ ọnà oníyebíye bíi tí wọ́n fi bàbà, òjé, omi wúrà nǹkankan, fàdákà tí wọ́n fi ń ṣe. Tó yẹ pé bí ẹ bá wo ara rẹ̀ a máa dán gbinrin bí èyí jẹ́ pé èèyàn lè máa wo ara èèyàn bẹ́ẹ̀. Kódà gan àwọn kan gan tí ìmọ̀ wọn jinlẹ̀ nínú àwọn kankan nípa ìmọ̀ Yorùbá, wọ́n ní àwọn kan máa fi omi wo ara nígbà náà láti lè wo ojú wọn bó ṣe gún régé sí, àwọn àdọ̀tí wo ló wà lójú wọn láti kó tó di pé wọ́n á jáde wọ́n á múra tán. Àwọn onímọ̀ kan tó ń jẹ́ archaeologist tó sọ gan pé Yorùbá ti ń ṣe onírúurú àwọn iṣẹ́ ọnà yìí léyìí tó jẹ́ bíi bíbí fún àwọn iṣẹ́ bíi mírọ̀ ìyẹn àwò ká fi ń wojú nǹkan kan bábà lọ. Fún díẹ̀ yìí tó bá jẹ́ pé Yorùbá ti ń ṣe èyí ní àwọn ọdún bíi 10,000 5,000 years, ṣáà wá lè sọ pé Ifá tó ti wà
kó tó di pé Yorùbá dé tó yẹ pé òun ni ó ṣẹ Yorùbá tó yẹ pé láti ìgbà tí Ifá ti wà ní Ọ̀rúnmìlà ti wà tó yẹ pé ńgbà náà ni Ẹ̀là wà ṣàwa lè sọ wípé òun ni Jésù tí ó wáyé ní 2060 years ago. Ó jọ bí ẹni pé kò fẹ́ gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ara wọn. Àmọ́ gbogbo ọ̀pọ̀ ọgbà làwọn náà máa ń rí èèyàn méjì tí máa jọra wọn. A máa ń rí lágbájá àti lágbájá jọra wọn. Kò túmọ̀ sí pé bọ́n ṣe jọra wọn nǹkan kan náà ni wọ́n. Eérú tímọ́tímọ́ ni eérú jọ símẹ́ǹtì bẹ́yàn bá jọ eérú tán. Ṣùgbọ́n ìkan ṣe é là ìkan ò ṣe é là o. Iyọ̀ òun ti ṣúgà wọ́n fojú jọra wọn. Ìkan ṣe é ṣe bẹ̀ bẹ́ẹ̀ nìkan ò ṣe é mú gàrí. Kódà ojú tèmi fi wò náà. ojú tẹ fi wò nìyẹn kódà nítorí ìdí èyí ẹ wá ní Ẹ̀là yàtọ̀ sí Jésù gédéǹgbé. Bẹ́ẹ̀ni. Ṣé torí ìdí èyí gangan ni ètò Ẹ̀là mímọ́dé yẹn ló ṣe dìídì fẹ́ wáyé báyìí eléyìí tó ń wáyé ní ọjọ́ 15 ìyẹn 15 oṣù tá a wà nínú ẹ̀ yìí? Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ sì tún kọ́ ìdí ni pé Yorùbá ẹ̀yin àgbàlagbà Yorùbá ẹni yínníyínní kẹ́ni ó lè ṣe míì ó ní ọ̀rọ̀ Ẹ̀là jẹ́ nítorí pé láti ìgbà tí Ẹ̀là ti rọ̀ tó ti di pé Ọ̀rúnmìlà ti fún láṣẹ bí a ṣe máa ń rántí àwọn olóore tó ṣoore fún wa ńlá rántí Ẹ̀là náà lọ́dọọdún. A máa ń ṣe ọdún Ifá láti ṣe ìrántí Ọ̀rúnmìlà, a máa ń ṣe ọdún Ògún láti ṣe ìrántí Ògún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àti ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó fi ẹ̀mí ìmoore hàn sí a. Kódà gan a tún máa ń ṣe àyà ọdún ìgbà tí òbí ẹni ká bá kú pé mo fẹ́ yí ẹ̀yìn bàbá mi tó ti kú láti ogún ọdún padà láti ṣe ìrántí láti ṣe ìfẹ̀mí ìmoore hàn sí àwọn oore bàǹtàbàǹtà tó ti ṣe fún wa. Bẹ́ẹ̀ ni ọdún Ẹ̀là náà ọdọọdún là á máa ṣe déédéé àsìkò náà la ṣe máa ń ṣe láti ṣe ìmọrírì oore tí Ẹ̀là ń ṣe fún wa nítorí pé ó ń tẹ́tí gbọ́ ìrè wa lọ fún Olódùmarè pẹ̀lú àṣẹ tí Ọ̀rúnmìlà ti fi fún. Àmọ́ tọdún yìí kàn wá ṣe bí ẹni tó légbá kan ju orin lọ ni. Kódà nípa ti ọ̀rọ̀ ọdún ti Ẹ̀là mímọ́dé yìí ní ó ní nǹkan ṣe pẹ̀lú ẹgbẹ́ ti ìṣẹ̀ṣe diaspora àti ọ̀dọ́ ìṣẹ̀ṣe parapọ̀. Kí ló dé tí ò jẹ́ nǹkan tó ní ṣe pẹ̀lú àwọn àgbàlagbà? Ṣé ọ̀dọ́ nìkan ni? Rárá o ẹ̀yin àgbàlagbà Yorùbá lè máa sọ wípé bí òbí ọmọ bá wà láyé tí ọmọ ti pé 100 ọdún ọmọ náà sì ní lọ́wọ́ òbí rẹ̀. Ọ̀dọ́ náà sì ni gbogbo ẹni tó bá ti jẹ́ wípé ó bá àwọn kan wájú ọ̀dọ́ náà sì ni. Àti pé n tó mú èrèdí èyí wá kì í ṣe nǹkan bí ó ṣe pé ojú táwọn èèyàn fi ẹgbẹ́ yìí náà sọ nìsín pé nǹkan kan náà ni Ẹ̀là àti Jésù nù. Ọ̀pọ̀ àwọn èèyàn náà máa ń sọ èyí tá ti ń gbé káàkiri pé Ẹ̀là ní Jésù, Jésù lẹ̀là ká má wulẹ̀ nìkan yà sọ́tọ̀ ẹni láti jẹ́ oníṣẹ̀ṣe ó yẹ kó máa lọ sí ṣọ́ọ̀ṣì náà báwọn nítorí pé Ẹ̀là ní Jésù. Àwọn ìdí yìí ló fà á tí ọ̀dọ́ ìṣẹ̀ṣe parapọ̀ tí kì í ṣe fún ọmọdé àgbà nìkan àbí kíní kan gbogbo àwọn tó jẹ́ ọ̀dọ́ tó jẹ́ oníṣẹ̀ṣe ìṣẹ̀ṣe diaspora tá à ń sọ yìí àwọn oníṣẹ̀ṣe àgbààgbà tí wọ́n ti wà ní àwọn ìlú òkèèrè aláwọn èèyàn ní Canada ní UK nǹkankan Amẹ́ríkà káàkiri orílẹ̀-èdè káàkiri báwọn ni wọ́n kóra wọn jọ pé ẹ jẹ́ ká fi ojú wòye wo kíní ohun tí à ń gbé káàkiri tí àwọn èèyàn ń gbé káàkiri pé Ẹ̀là ní Jésù yìí ó ti tó àsìkò kí a ṣera wa yíyè sí àwọn nǹkan yìí ká má dà lúrú ká má dà pọ̀ mọ́ sápà. Fún díẹ̀ yìí kì í ṣe fún ọmọdé ọ̀dọ́ nìkan rárá o kò yọ ọmọdé lẹ̀ bẹ́ẹ̀ ni ọ̀yọ́ àgbálẹ̀ ìdí náà tó fi jẹ́ ìṣẹ̀ṣe diaspora àti ọ̀dọ́ ìṣẹ̀ṣe parapọ̀ ẹni pé parapọ̀ kì í ṣe kò dá dúró gbogbogbò ni. Kódà ṣé ó ní ibì kan pàtó tẹ́ ti fẹ́ ṣe ọdún ọ̀nì àbí oníkálukú ó dúró sáàyè rẹ̀ ṣe ọdún náà? Lágbára lọ́wọ́ Olódùmarè ọba tó dá òǹkálukú wa òǹkálukú ni ó ṣe ọdún Ẹ̀là láwọn ìlú wọn àmọ́ fún tọdún yìí o ọdún Ẹ̀là tọdún yìí
Ìbàdàn la fi ibùdó rẹ̀ sí, tí a ti ṣe àpérò, tí a ti bára wa sọ̀rọ̀ pọ̀, láti fi òye yé oníkálukú, láti ṣe ìwọ́de ráńpẹ́. Pé láti lè jẹ́ káwọn èèyàn mọ̀. Pé nǹkan pé ní ẹ̀là ní Jésù kò rí bẹ́ẹ̀ o. Kódà ìbéèrè pọ̀ tí mo fẹ́ béèrè ṣùgbọ́n torí àsìkò a ní lè béèrè púpọ̀. Ohun tí màá kàn fẹ́ láti sọ báyìí ni pé àmọ̀ràn wo dẹ̀ lè fi síta lásìkò yìí. Àmọ̀ràn tí èmi ó fún àwọn èèyàn, nítorí pé àmọ̀ràn náà lájọ máa gbára wa. Ọgbọ́n Ifá ní ọgbọ́n ẹnìkan ò tó, ìmọ̀ràn ẹnìkan ọjọ́ bọ̀rọ̀bọ̀rọ̀, ìmọ̀ràn tá a bá dá nìkan gbà orí asán òní máa já sí. Ifá sì ní kájíkájọ máa kóra wa lọ́gbọ́n, ká má fi kùtùkùtù pélé ṣe rè. Ohun gbogbo ló yẹ ká máa wádìí kó tó di pé a mọ̀ sọ pé bó ṣe rí rè. Èèyàn tí ò bá mọ̀ mí kò lè sọ wípé èèyàn burúkú ni mí, torí pé ò dá mi mọ̀. Ó wá gbọ́ lẹ́nu ẹnìkan pé èèyàn burúkú ni mí, mọ́ torí bẹ́ẹ̀ sọ pé èèyàn burúkú ni mí. Fún ìdí èyí, ẹ má sọ pé oníṣẹ̀ṣe èèyàn bí ni wọ́n, ẹ má sọ pé kìrìsìtẹ́nì onígbàgbọ́ èèyàn láabi ni wọ́n. Rárá o, ní téèyàn bá mọ̀ òun lèèyàn máa sọ. Ẹ jẹ́ ká súnmọ́ onímọ̀, ká mọ̀ nípa nǹkan kó tó di pé a sọ nípa rẹ̀. Èdùmàrè ò ní jẹ́ kí ẹnu orí bá wa lẹ́sẹ̀. Àmín. Ẹ ṣeun adúpẹ́. Èdùmàrè. Ọ̀dà ẹ wá mọ nǹkan gẹ́gẹ́ bí ẹni tí a ti ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún látẹ̀ẹ̀kan báyìí, ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí i ní ṣókí. Bákan náà ipò yín lóòótọ́ àfihàn ní the introduction láàrin ọjà a ti mọ̀ wípé babaláwo lẹ jẹ́, babaláwo Fámúyèwá. Ẹ wá bá dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ àti ipò tẹ́ dìmú nínú ètò ìgan. Ẹ ṣeun adúpẹ́. Fámúyèwá ló kọ mi, Abífárìn bàbá mi ń jẹ́. Babaláwo ni mí bẹ́ẹ̀ ṣe wí nítòótọ́. Mo sì jẹ́ ọ̀kan lára àwọn olùdásílẹ̀ ọ̀dọ́ ìṣẹ̀ṣe parapọ̀ yìí. Pẹ̀lú àṣẹ lọ́wọ́ Olódùmarè, èmi ni ààrẹ fún ẹgbẹ́ ọ̀dọ́ ìṣẹ̀ṣe parapọ̀. Ní gbogbo. Ẹ ṣeun adúpẹ́. Gbogbo ibi tí ọ̀dọ́ ìṣẹ̀ṣe parapọ̀ tó rúwédé tó tàgbòdì, èmi ni ààrẹ láṣẹ Èdùmàrè. Tọ́ ọ̀dà màá fẹ́ bí ẹ bá fẹ́ bẹ́ẹ̀ láti pe nọ́mbà yín síta, bóyá àwọn míì á fẹ́ ní béèrè láti bí yín, torí wípé ọ̀pọ̀ ló ní béèrè lọ́kàn, èmi ò sì lè béèrè gbogbo ẹ̀ tán. Kódà 0703 486 0370 0703 486 0370 àti kọ́lì ni o àti WhatsApp ni o, nọ́mbà mi nù. Tọ́ ẹ ṣeun o babaláwo Abífárìn Ifámúyèwá, ẹ ṣeun. Ó dìgbà kan náà, ẹ jẹ́ àmọ́ yọ̀ǹda yín. Ẹ ṣeun adúpẹ́. Kódà o, ẹ ṣeun o. Ó dìgbà kan náà. Pàdé ẹni máa sìn, ọba dúró dé mi ọ̀jẹ̀ ń bọ̀ sọ mi o. Òtútù yìí mú ẹ bá mi wáyà mi lọ. Ọ̀rọ̀ yìí ń bẹ́ mi ta ló fa buké lóyún. Abuké wádìí ẹ̀yìn ó di sáyà gẹ̀ǹgẹ̀. Ṣòkòtò tí ń ṣiṣẹ́ àrán oko ní ń gbé. Kọ́dákọ́dà ìpalámọ̀là oko. Kí lalákọ̀wé ń ṣe ní kóòtù ọdẹ wò. Máa yọwọ́ lọ́rọ̀ mi o. Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi o. Dàkún máa yọwọ́ rẹ lọ́rọ̀ mi o. Dàkún máa yọwọ́ rẹ lọ́rọ̀ mi o. Welcome to the epitome of luxury living, nested in the heart of Shimawa, Mowe, Ogun State. Prepare to embark on a journey where serenity meets sophistication, where every corner tells a story of elegance and tranquility. Islet Phase 1 is located 10-minute drive from Lagos Ibadan Expressway, right behind the RCCG camp, Shimawa.
Yeah, you are welcome. Yeah, can you tell me? Wow. It was to the glory of God. I appreciate Almighty God. It's a rare opportunity. I'm so fortunate I got to know about this place through a friend of mine who happens to be a realtor. Okay, thank you. That's noted. Then, can you tell me how do this property along with your reference? Oh, wow. It's such a comfortable and a nice place for me. I appreciate its accessibility to many amenities that is very close. It's a wonderful place that I so much appreciate. Okay, that's good. Can you let me know what are the documents after purchase properties? I really appreciate, like I said, immediately I purchased this place, I was given the receipt for the sales of a 500 meter scale meter. Also, I also got a deed of assignment. I was given deed of assignment with no effect. Also, I was also given a survey plan and at the same time a contract of sales from them with immediate effect. So I so much thank you God for this rare opportunity. Thank you. Really appreciate you. Welcome. Have a nice day. Thank you very much. Hello everybody, I welcome you to the allocation activities of today at Islam Phase 1, and I'm using this medium to congratulate every property investors. Let me call them smart investors for their kind and wise decision they make, because it's never been easy getting a property at this kind of location at Shimawa House. It comes with a high price, and as we all know, development is all going. We have some other kind of properties as snack homes and properties. We have some of our estates, some are already developing, while some are even sold out. So we have some properties at Ajebo. We have some at Ajebo. We have a Mango Phase 1 at Ajebo, and also we have a Dream Home Phase 2, which is still available at the moment. We have that one also at see about how the allocation properties have been, and it's never been easy, and we congratulate every one of us. So I'm using this medium to kind of invite everyone that it is only now that you can get the property you want. Any moment, any further delay in the decision will also lead to an increment. So whenever you want to consult the professionals involved, make use of at Islam Homes and Property. So like I said earlier on, we have some that are already sold out, and we have some that are still currently on for selling. So if you are interested, kindly check us at our available Gmail down, and also the number on the screen. BEMBEYEKE TV, ìkànnì ìlóyìn ládùn jù, ó gbafẹ́ ó gbàyè, òun ni ẹ máa wò. BEMBEYEKE TV, ìkànnì ìlóyìn ládùn jù, ó gbafẹ́ ó gbàyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ̀gbọ́n tiwa ní í ṣe. Torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ bá ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. BEMBEYEKE TV, ìkànnì ìlóyìn ládùn jù, ó gbafẹ́ ó gbàyè, òun ni ẹ máa wò. Sọpọ̀ ti lọ BEMBEYEKE TV, ilẹ̀ tí máa rí bẹ́bẹ́, ìkànnì ìlóyìn ládùn jù, Daniel Simon ló mú gbàyè, òun ni ẹ máa wò.